balẹ̀ ká sàbúà. Olókìtì bí àbò ọ̀mọ̀sí, dáhùnlẹ̀ pọ́nmọ́ bí abúké kò yé mi o. Inú sutasuta ọ̀gá ló kóná. Nínú abáni kẹ́rì wọlé Latomi Global Business Limited. Mo fẹ́ kẹ́rì wọlé ta ni Latomi. Mo fẹ́ kẹ́rù jáde ta ni Latomi. Kéèyàn fọwọ́de ní Latomi. Gbogbo ẹrù tó bá ti kọ́wé lọ́dọ̀ tiwọn kò sí wàhálà ìdààmú. Kọ́mi kọ́ọ̀kọ́ kò sí inú rẹ̀ Latomi. Importer and exporter, kéèyàn fọwọ́de. Tí iléeṣẹ́ wọn gúnlẹ̀ sí nọ́mbà 223B Royal Shopping Complex Charity Oshodi. Nọ́mbà ìbánisọ̀rọ̀ wọn ni 08056280365 tàbí 01661963. Lábẹ́ alága Àpọ̀sù Gbẹ̀ngà Agboola, àjọṣe wa ò ní gbàjẹ́ o. Latomi Global Business.
rẹ. Ilé ayé ni ìyanu tójú rí tẹ́tí gbọ́ tẹ́nu sọ. Èmi lè lóyìn rẹ̀ fàráyé mú. Ayé mi mo mọ̀ pé ìyá kò sí fẹ́ mi.